Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Aquí a Rafa, no tapo. Awani, no vas a ir a Rafa, va. Ahora la lleva, la lleva a Marti. Vas a ir a su llamada, llamada a Sal Islam. Aquí en Cabo, Colón de Cali, pues. Apa apa nak kalau ni jajan kakak orang kue Kuala Nabi Muhammad Baci sesuatu yang masih bismillah ini Rupi Kau jauh banyak kan ada yang Musa kau ini Itu orang sate Kalau kita di kisah nak sedih dia Alhamdulillah Kalau kita buat ada dia ni Kau saya ada kumpulan sate ini Kau saya ambil dapatan نعم مصالحك واسي كوني مفرشي مفرشون اوه بات مفرشون اولو لارا ادكيا مات مات سلساجو موصن بات ايجيو سي جتوتو دي جاو جتوتو Dia dia waktu tu, kalau ambek. Ama, itu mau beli kota. Nani, kira ya kasusu. Nenar Quran, kira ini jaya na. Bukan di mana besok kita susah jaya na. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أحبات قوية أولي لغار مبينة أحبية قوية تسنقوني على نوف ملوكي هتيو يتمنى أبا مكيف أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أتل ما أوحي إليك من الكتاب أتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون والله يعلم ما تصنعون قتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون أيا كسوسوين مفتر نسي أيا كسوسوين مفتر يسوى للوري أيا كسوسوين مفتر في السساء قتل ما أوحي إليك من الكتاب Allah uzaban nabi anabi lodo juga anabi usilai malukan kunle fungku muslimi lodo juga mi lodo juga ini balogun lodo juga ba lodo juga ini imam yang alfa lodo juga ini komisana lodo juga ini laya terjemah muslimi lodo juga ini lowo lodo juga ini alfa Odo juga kuni atun bini utiluma uhi aleka mina likitabi Al-Qurani taabika lafwa nani taata kiranse nani hablullahi limatin Okwala wabatoki mankala bihi sadata Wamana amila bihi ujia Wamanta ilaihi fakadifudia ila surati mustakim
وهو الكون الفصل وليس بالهزل، وهو الذي لا يخلق على كثرة الرد ولا تنقضي عجائبه. أتل ما أوهي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهي عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. رميت إن أنا وفي مجد إن النور لو تسمع أتل ما أوهي إليك من الكتاب إنك أتقى القرآن كما أكبرني واقم الصلاة انما واقم اجرني ولا ذكر الله اكبر كما نجعله لجوب رائك ترني وقالوني قتل ما اوهي اليك من الكتاب كاكي القران فتاك اما باولا شكي يتقو تقوى القران كلمات ما لا يتم به الواجب وهو واجب ما لا يتم به الواجب ان تجي في ان تنجي الواليري كنيب الا به ايا في كارين كانا فهو واجب اوايا بابا فكيرو اوايا نيرو كيكي اوالي كيرو لايك مارا كسال ولا الولا وادوايا نتي تولاتي واكيرو بابا فكي القران كيكي القران اشالو نوايا نفوا اوالي مال القران كي افيكا كو aseka ko alquran kike ena ni akokoreyan tolorun ba se lorun eyan fa nabi wa muhammad o se lorun eyan gugu muslimi to ba nabi muhammad bo utilo ma o hi ile kamina alkitab wa ma kima tolo tobo aseka wa ke la sa ka man ti wi ko wulo biki ba se wi ko ka ke ta man ga ti wi ko le la pa si wa lokan alquran ni toto bọ́ ọ̀pá gbọ́ ń tí ń wí torí fọ́rọ̀ ọlọ́run ọba dánidáni ni bọ́ ọ̀pá gbọ́ tí wọ́n ń bá ń kẹ ohun yóò tí wọ́n fi ké ọmọ àmọ́ fọ́rọ̀ yí yàtọ̀ láàrin ọ̀rọ̀ àmì alukoraani nínì wọn àbá ké pẹ̀lú ohun dúdún wọn àbá ké pẹ̀lú ohun ọrọ̀ wọn àbá ké pẹ̀lú ohun ẹkún wọn àbá ké pẹ̀lú ohun ọrọ̀ yóò máa lápá fẹ́ni tí ń gbọ́ àmọ́ bàbá wa tún pọ̀túmọ̀ rẹ̀ pẹ̀lú ẹ̀ yọ máa ṣiṣẹ́ láàrin ọkàn yọ máa ṣiṣẹ́ láàrin ẹ̀jẹ̀ yọ máa ṣiṣẹ́ láàrin ẹran ara yọ máa ṣiṣẹ́ láàrin eegun ara wàkínì sálátà ìgbà náà ló tó gbé a máa kírun torí alukoraani láàfi kírun alukoraani láà máa kí ká tó mọ̀rún kí bàbá wa ń kírun náà ọlọ́run wa sọ wípé ń na sàláàtà tẹ̀nàhà àlèfàṣáyọ̀ àlèmọ̀nkáì irun àǹfààní pọ̀ ń bẹ̀ àǹfààní kára ń bẹ lára àrùn àǹfààní kádúó kí gbogbo eríkì ara padà síbi tó tọ́ sí tọ́lọ́ ń fi sí ń bẹ lára àrùn torí bàbá dúó àìsábà mà dúó àìsábà dúó déédéé ọ̀sẹ̀ ni kí o dúró kí o ṣojú máa wọ̀ tí ò ní wọ́ inú kọ́ darí ṣẹ́ṣẹ́ òsì inú kọ́ darí ṣẹ́ṣẹ́ ọ̀tún inú kọ́ fẹ̀ kókótì sẹ́rìn àbí kótò síwájú àmọ́ dúró tìrún ọlọ́run kọ́ wa wípé kádúró bọ́lọ́run ọba ti ní kádúró bọ́lọ́run ti dá wa bẹ́ẹ̀ iná ni akimi sàláàtà lọ́lọ́run ò fi wípé ẹ kírun ló fi wípé ẹ gbé e dúró a gbọ́dọ̀ máa dúró níwájú ọlọ́run a sì gbọ́dọ̀ dúró ní dúró tọlọ́run ọba fẹ́ pẹ̀lú bẹ̀rù pẹ̀lú gbáyà yọ máa ṣàǹfààní bàbá dúró bẹ́ẹ̀ tá a bá tún rùkú a rùkú.
kú pẹ̀lú farabalẹ̀ èrí kí ara ó padà síbi tó wà ẹni tí ń wùkú ọmọ mànfààní tún jáde lára èrò kú bẹ́ẹ̀ ni sùjádà bẹ́ẹ̀ ni jòkó àǹfààní wọn ni ń bẹ lára àrùn ìtẹríba ń bẹ lára àrùn láàrin kájọ jòkó kájọ pépò mọ́sálásí kọ́mọ̀sí olówó kọ́mọ̀sí dáríkà kọ́mọ̀sí ọba kọ́mọ̀sí ẹ̀ńtí àjọba lélẹ́rí kọ́mọ̀sí àfa kọ́mọ̀sí ọmọ akéwu kọ́mọ̀sí ẹnìkan tí ó rí wípé bákan lòún jẹ kó dúró níwájú ọlọ́run ọba kó wá rántí ọlọ́run ọba tó dáhùn níbi tó ti dúró náà ẹ làǹfààní irun ẹni tó dúró tíǹkì irun tó jẹ́ wípé kọ̀sọ́kan rẹ̀ níbi irun òfurufú irun tíǹkì ara tí ò ní ẹ̀mí láàánú. واتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهي عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. bó bá kú ọ nínú ọrùn ló tún máa rántí ọlọrun gbogbo tó bá fẹ́ ṣe yóò máa rántí ọlọrun tó bá fẹ́ sọ̀rọ̀ yóò rántí ọlọrun ẹni tó ń fi ń sọ̀rọ̀ ọlọrun ló fún un lágbára rẹ̀ bó bá fẹ́ ṣiṣẹ́ yóò rántí ọlọrun ọwọ́ tó ń fẹ́ fi ṣiṣẹ́ àṣẹ ọlọrun ni gbogbo tó bá fẹ́ ṣe yóò máa rántí ọlọrun anta antala. Anta antallahu man ashraka fi ufuki jabini anta antallahu man fajjara bi nuri jufuni anta antallahu man yanulahu haru jabini anta antallahu la shay'a sèwáka bí mọ yín ni anta antallahu la shay'a siwaka bi mu'ini ولكني بقدر وهو في الروع يكيني ويكيني بك ظهوري وهو في الروع يكيني واجعل الحق رفيقي واجعل الرشد قريني بالذي أرسلته رحمة وبالروح لعمين أنت الله بابا دوتم كيمو رجل الله وقلت الله وقناني أنت الله وانا لو باتوشي ويبوي أبني الله tí ó ṣe ni tá a pè bẹ́ẹ̀
Àwọn
ọmọ alága yìí ló kéwú níhìn ó ṣètò ọdún mẹ́ẹ̀ẹ́dógún pẹ̀lú bàbá ẹ̀ gbogbo ń tá àké lókè ọ́ adarí àwọn aláṣà ìpè nísẹ̀yìn àwọn gbogbo ọ̀nà kí ń rọrin fún àwọn wáyàdọ̀ àwọn káwọn ń kéwú bàbá ọmọ alága bá yà sẹ́yìn lọ́ba kíkọ́ wọn kéwú sẹ́yìn àwọn aláṣà ìyìn lọ kọ́kọ́ bá kéwú tí ọmọ alága tó gbé kú ní ṣùgbọ́n àwọn arábàdá ránṣẹ́ pé padà pé kọ́ máa bọ̀ wálé ń wọlé kọ́ lọ tó fún àwọn ni wọ́n á ti lọ jókòó sí sẹ́yìn nígbà tí ọwọ́ akú ó sẹ́yìn wákàtí ọdá fún ọ àyà fi ràn wá létí ọdẹ tó àmẹ́fẹ́ máa lọ lé kí wò wá kí la kí nǹkan wá. Kí wù wá kí la kí nǹkan wá bọ́ bá wù ní ẹ̀ka rẹ̀ ló wá. Kí wù wá kí la kí nǹkan wá o bọ́ bá wù ní ẹ̀ka rẹ̀ ló wá. Ẹ kí ló wọ ẹ tọ́pọ̀ wá sọ ẹ má má wá kí bó sí ebi. Àwọn àbá ta pé ó kú ní ọgọ́rùn-ún ọdún sóní ara tó ń dá sẹ́yìn ni nì ẹ sọ wákàyí ọjọ́ eré àmọ́ àwọn tí kẹmú ń bọ̀ tàn tí máa fún ìtàn fún wẹ́wẹ́ wọ́n mọ bí ìgbésí ayé kéwú ti rí ńgbà náà lábẹ́ wákàyí wọ́n mọ̀ wípé ẹni tí ó kéwú òun ni ó máa kéwú yóò sì máa ṣiṣẹ́ ọwọ́ pẹ̀lú kéwú rẹ̀ bó bá ṣiṣẹ́ ọwọ́ tán náà náà lọ kéwú bó bá bá sọ ní báhun ni yóò hun sọ láti àsìkò tí hun sọ tó bá fi hun lẹ yọọ dàrí lè jẹun bọ́nà ẹ̀wù ní bá ṣe ni yọọ sọnà tí ń fi jẹun lásìkò ní bá tó yọọ dàrí lè jẹun bí hàn tún ní báhàn ni tí wọ́n tẹ̀lé láti bí yọọ máa ṣe ń gbà àsìkò tí yọọ bá kéwú bá tó yọọ lọ. Torí náà kéwù wa ẹ̀yin ọmọ kí wo ẹbí ẹbí. Kéwù wá kí la kí nǹkan wá. Kéwù wá kí la kí nǹkan wá. Bó bá wù yẹn kárẹ̀ ló wá. Bó bá wù yẹn kárẹ̀ ló wá. Ẹ ké ló bọ ẹ kókó wá sọ ẹ má mọ̀ wá kí bó ṣe. Ẹ kókó wá sọ ẹ má mọ̀ wá kí bó ṣe ebi. Ọdún sẹ́yìn iná ni gbogbo rẹ̀ ọ̀hún tí wọ́n kẹ́kọ̀ọ́ lọ́yìn wọ́n ń kọ́ níhìn wọ́n lọ dà á lọ. Lónìí àánú lọrin ọyẹ kó ṣe wá ọ ọyẹ kó ṣe wá ọ bàbá ní tanra wá jẹ ọ kádúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Bí àṣà apá wa òkè àlòkò yìí àṣà kan máa da alọ́lọ́hùn ò ní jẹ́ yányán ọ̀tán pé ọ̀tán ọwọ́ atán yányán ọlọ́hùn ò ní jẹ́ kí tán ó débi kọ́tán kọ́wá débi yányán. Bí bá ṣe apá wa àwọn alájọ wa àbálòkè tí wọ́n ṣe rú àwọn apá ẹ̀ ǹjẹ́ yányán ò ní tán. Adóje eléekéwu ló wà lọrin tẹ́lẹ̀ níléekéwu mímọ̀ tá a pa ńláńlá láwọn àpá ọ̀kánbẹ̀ ti gbẹ̀yìn níbẹ̀ ọ̀kánbẹ̀ nílé àfàṣàlẹ̀ kòtò àgbà àfà abubakar kótó kàfà mùtá kótó gàdà sáàdì àfà ni ó níye àwọn àfà àkọ́ jáde nínú iléekéwu àwọn tó ṣe ìmọ̀mù ṣe ìmọ̀mù àwọn tó ṣàlìkálì ṣàlìkálì àfẹ́ òkú àfẹ́ àlìlẹ̀ ńláńlá tí wọ́n dé pẹ̀lú mímọ́ wọn àfẹ́ àbùbẹ́ ilé ẹgbẹ́ òkan ni tọ́hara ntà ọmọ rẹ̀ lọ́kọ́ ṣàlìkálì èyí tó gbẹ̀yìn àbúrò àbí gbẹ̀yìn gbá àlàáfà ńdá tá a màtá gbé láàfà ńdá gbà ni. mímọ̀ abẹ́ tìtọ́tọ́ pọ̀ ṣe bá ọmọ kéwà fà náà èyí tó kù ní ọmọ kéwà fà náà là á fà lárúbọ ẹsẹ̀ lọ nísìn èyí tó kéré jù náà ọmọ kéwù kọ́ máa pàǹtà àpàǹdàgbà wọ́n lọ ní tààrọ̀ owó ni wọ́n fi lélẹ̀
اما دا اما وا وان لو ان تي سالي نيه الي يما كيلو كون بي بس ني لي يما بوغورو لا فا اي جوجو ما داسي اي جوجو نو لا تي جوجو لون اي جوجو سريا تي سالي ني اونون بابا كوكو كيلو لون الي اغما tin dile oloyin baba agba lohun la ba badiru to bi afa ba o sari wa la janasi en la afa sa o mi ke orado e en la afa baba afa wa baba imam to kula nai imam abed afa amadu afa sheu ni sheriku afa tarumi mero le agun kiro ku mbo bo be ẹ̀wọ̀n ló ti gbogbo ilé adúgbòdò ọlọ́run ti yẹn ọ̀kan ìmọ́ọ̀mù mọ̀lẹ́ ibẹ̀ ni yẹn ọ̀kan sí nílé ìmọ́ọ̀mù mọ̀lẹ́ ni yẹn ọ̀kan sí mọ́ọ̀mọ̀lẹ́ tí ń wù yí afá yìí ó ti bí afá àbúrò rẹ̀ kan ní ń wù lọ́dọ̀ mi afá yìí. nínú ilé ìwọ mọ̀lẹ́ náà là gbogbo ọmọ kí wà fún àtàjù ti yọ nù tìmọ̀ mọ̀lẹ́ náà ni níbẹ̀ níta fún àwọn ajíkà máa bí ọba sí ẹ̀yán yàn ní tó báyìí àwọn adébàdàn ni lónìí wọn ní gbójú sókè tí wọn bá ka ilé àfà tí wọn bá ka gùn alẹ́ àwọn atẹ́lẹ́ pé gbogbo ohun tó kun lé náà bá rí gbogbo wọn nígbà tí ń sọ lọ́wọ́ yìí nígbàdàn àfà àwọn ìlí ìmọ̀ bàbá rẹ̀ abdullahi bàbá rẹ̀ osùmánù bá sọ̀nù òun là fáàbà ló ti kọ́ wọn kí wọ́n bá ló sì gbèsè ìmọ̀ọ́mù bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ ìmọ̀ọ́mù náà níhìn lónìí báńtì sọ yìí afáà gbogbo wọn amusa afáà ni abdullahi títí layọ afáà ni ọmọ alẹ́ wọn mú tòní ni àwọn ọmọ wọn afáà ni gbogbo wọn ní báńtì sọ yìí kì í ṣe wípé ń jẹ́ ọmọ lèmọ́mù nìkan ni lókè gẹ́gẹ́ àfáà ni àwọn ọmọ gbogbo àwọn ọmọ lèmọ́mù òkè gẹ́gẹ́ tí wọ́n wà ń bẹ̀ àfáà ni gbogbo wọn títí dì sí tọ́jọ́ tó wọ́n mọ kí wọ́n náà débi tí èèyàn lè wọ́n dé nílẹ̀ dúdú àti ilẹ̀ funfun. bẹ́ẹ̀ pàápàá dókè ààrẹ àfáà bello àfáà ìlíyásù bàbá àfáà bello bàbá àfáà rìfáì ọmọ àfáà rìfáì tí ń bẹ ní sábẹ kàrímì àtọmọ tiẹ àtọmọ ọmọ ẹ ọmọ ọmọ àfáà rìfáì gbogbo wọn àfáà ni wọn ìtọlọ mọsàlì ni ìtọlọ mẹdínà ni ètòkè tí ń bàdàn náà lókè ni gbogbo ilé kí o gbogbo ilé àfáà bàdàn kò sílé tá a dẹ táàdì dáàbò àfáà wa títí àfáà wa ròyìn lọ sí wa ẹ wá wo gbogbo ilé àfáà nílẹ yìí kí lóò pè bí ibà ṣe dàrúmọ́là ọ ìgbà tọ́lọ́run ọ̀wá jẹ́ kí yányán tán tọ́lọ́run ní ká àfáà wa fọ́ọ́mú òkè lọ tí wọ́n sì náà ká kí mímà náà ti ń tàn ká ó tún yára tún gbé lárúbáwá dé àwọn lábáwá náà tún sí bẹ́ẹ̀ adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run lórí èyí o. àwọn àfáà tí wọ́n wá papọ̀ wípé gbogbo òdílé àfáà kó má parẹ́ ńlẹ̀ yìí tí wọ́n wá dìde dá yìí lẹ̀ ìdí wáyà alẹ́ nu pé gbogbo yín bẹ́ẹ̀ ti lajú lẹ̀ ní òdìwọ́n balẹ̀ kí wọn náà ìdìbò bẹ́ẹ̀ wí ni o gbogbo yín àbọ̀bá àti balógun bẹ́ẹ̀ ti lajú lẹ̀ ilẹ̀ dálé kí wọn yẹn lẹ̀ ilẹ̀ dáwó ẹ̀ wọ́n sì gbà á lọrin ìlú lọrin yìí náà ẹ̀ sì wù láàá ẹ̀yin kọmíṣánná ilé kéwù kápẹ́ lù lọrin ìlú lọrin ni kọ́lé kéwù kíkì kọ́dà kó tiẹ̀ jẹ́ wípé wọ́n dì ilẹ̀ láàrin wọ́n fi kọ́lé kéwù alìsílámù yezidu wọlá yẹn kúfù alìsílámù yezidu wọlá yẹn kúfù tá a bá gba ilẹ̀ ká nílẹ̀ ọlọ́run ló ní nítorí tọ́lọ́run torí pé ilẹ̀ tá a wà yìí gbogbo ilẹ̀ tá a wà yìí ọba àbùsà lónìí gbogbo ẹ̀ ẹ̀ ń tọ́sẹ̀ láti orí ya
bu sare ni o ba ba ru ba do ni oranyan ala oranyan ala ti oranyan la ni o mo wa re lo lo un yo gun lo gabas lo wa te hin awon tapa le pada won le pada ni ni bi oya nbe o loju wa ti pelu awon egbe si won jaja wi pe a le boro ma le kan lo lo ba wa iya lo po ba ba wi pe won o le lo le ma o po wo la da si lo ba bu sa ni se bo ti ri mo ni en to po lo ma pada lo le ma lo te lu bo mi lo ba te lu bo mi o wa tu agbara mu bo ba fe ja ko lo wa tu agbara de mu to ba di ti to ba di kan gba na bismillah o ma wa lo ama ipo ipo lo te lu si olohun o se nkan kan fun lo ba se aropun dejo aropun dejo abi ba le baba ti ko olo awo lo ebo olo be ti lo kini tana be ha lo ba lo lo ba ke nale lo ba dejo o na ma tele lo ma tele lo ibi to ba di to ba se ko ba se jo mi ki npe ti oro omo te ri mo me ni ko te nsi ninu le un lo ba busa bo ba lo ba si ogun na oran yan ni won wa nte ni lo okun na ni won pe ni oro okun ni ni won pe ni oro oro ri won bo ko ka le o si deju oro oro ni ni wa lo titi oro ni lo lo titi titi ti ni won tele lo ba je bi ti won pe lo yo le yen lo ba yo oro no ta pe oyo oro oyo oro ibi pa ro ti yo lo ti yo yo le ti yo yo le ni ni bi oyo lo ba te lu e ile o ba bu sani bàjẹ́ ṣe la lọ lálẹ́ àfipá kára nǹkan ń bẹ̀ lọ bá ń bẹ̀ ń bẹ̀ títítítítítítítí ń bọ̀ ya ogun tún wọn àwọn tábà ni wọ́n á tún wọn wọ́n lé wọn bẹ̀ ni wọ́n bá kó wọn lọ yọ gbòho wọ́n bá lọ yọ gbòho ń bọ̀ pẹ́ ni wọ́n bá ní ojú òní bàbá àwọn ọ̀rọ̀ fẹ́ kó bẹ̀ ni wọ́n bá tún padà wá sí ọ̀yọ́ ọ̀rọ̀ kó tó wá ti wí pé ìsìlámù wá tún wọn bẹ̀ ìsìlámù lọ gbalẹ̀ islam ọlọ́run ní ọgbà lẹ́yìn ìlọrin yìí náà lọ́lọ́run fi wá lọ́lọ́run fi ọlá ọ̀yọ́ náà fi ọlọ́run darí ẹ̀ ló gbé kú ọlọ́yọ̀ gbé wá sílẹ̀ àwọn ọ̀yọ́ náà ni ọ̀yọ́ làwa náà bọ̀dá mi lójú pọ̀ yóò ní pọ̀ láàrin bàbá wa títítítí yóò já sọ̀yọ́ náà ni àwọn tó títí àwọn ọmọlé àwọn àbúrò fúlàní fúta tóóró fúta mánlẹ fúta jáde àwọn fúlàní ìmọ̀ọ́mù tí wò mí nǹkan bá bí ìmọ̀ọ́mù bá jẹ́ fúlàní bí ìmọ̀ọ́mù fúlàní kọ̀ọ̀kan fúlàní mọ̀ àmọ́ tó jẹ́ ìmọ̀ọ́mù fúlàní fúta tóóró ni tìǹ fúta mánlẹ ni tìǹ ǹjẹ́ ẹ fi jòkó tira ayé náà nù. Islam náà ni lọ́ wá gbalẹ̀ yìí ló fi gbogbo nǹkan kalẹ̀ islam náà ni lẹ wá hamá yìí nílọrin yìí ó islam ń hamá lẹ ẹ má dákẹ́ o ẹ dá àwa àgbà mi pé ìgbà èló pàkẹ́ mọ́ yógólógóró kò rí bẹ́ẹ̀ lánàá àmọ́ dìgbà ti rí ni àmọ́ fún yín àmọ́ fọ́ba àmọ́ fẹ́yìn bá lóko amọ̀fẹ́yìn àpá bàbá ti wá fọwọ́rú kíkà má ro jìnà ìdílù kakó wa ẹ̀kọ́ tó ilé ẹgbẹ́wò tí gbogbo yín tẹ ẹ jókòó tẹ ẹ dá tẹ ẹ dáwọ́ rẹ̀ bí à ń dáwọ́ orí bí à ń dáwọ́ mọ́sálásí jímọ̀ ilé ẹgbẹ́wò náà àwọn kan ti dìde ní pẹ́ rárá ìṣẹ̀lẹ̀ ẹgbẹ́wò àwọn làwọn nílẹ̀ àwọn òsì fẹ́kẹ́wò ńbẹ̀ bí wọn bá fẹ́kẹ́wò ńbẹ̀ àyà wa bi tá a gbèjéwu lọ
ọgọ́rùn-ún ọdún mẹ́yìnlá iná ni ìsìláàmù ti gbé yunifásitì káàkiri.